àní mo gbọ́ pé olórí burúkú Koleoso ti padà dé sẹ́. tó bá dé gan èmi gan ni màá pàdánù torí pé kò yẹ lórí ilé alàyè. bẹ́ẹ̀ tí ẹ rí mo jẹ́rìí rẹ. èmi gúdúgúdú méjì abẹ̀yìn jákàjákàn èmi tí kúrí tárù rí tó jápa. ẹ dákun ṣé wọn ń ṣèyàn ni. Koleoso. èmi náà ni. bọ̀dá mi Koleoso ẹ káàsán o mi mọ̀ pé ilẹ̀ ń bọ̀ o mo kí yín yáyà mẹ́fà mo fọwọ́ ọ̀tún kí yín o mo fọwọ́ sí kí yín o ẹ káàsán o ìwọ ń ha orí ibú. sínú rẹ ò dùn láti rí mi. inú wa dùn láti rí yín sẹ́yìn ni àbẹ́bọra. mo fara mi hàn ni. ó dáa o ó dàbọ̀. ẹ dákun kí ni sẹ́yìn sẹ́rí yé burú ni. ẹ wo èmi kọ́ ni mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ó ní o. èmi kọ́ o ẹ̀gbọ́n mi Koleoso ìwé kankan o. ẹ̀yin ò mọ̀ pé bá a bá fi gbàlúgbà kó tutù kan lọ. èmi Koleoso lẹ̀ bá ṣerú ilé ẹ rẹ̀ ṣerú rẹ̀ mọ́. olórí burúkú tó bí jẹ kó bá mi ti sá lọ Jímọ̀ tèmi bá bí. wo Sọ́bọ́lá tó sọ mí di gbẹ̀wùdà ní nígbà yẹn. òun náà ni o ó dà pé ó ti rí wa. kò gbọ́dọ̀ jẹ bẹ́ẹ̀ o. Sọ́bọ́lá àbí kíná ti ń pè ọ́ ó ti kẹjọgbẹ lẹ́nu. ẹ dákun kí ni pa yín gbé. wo ọjọ́ gbogbo ń tó lè. ọjọ́ kan ni tolóhun. ọwọ́ pálábà rẹ ti wá ṣẹ́gi báyìí. ẹ ní. ó ti sọ ọ̀rẹ́ mi di gbẹ̀wùdà ní. ìkàmà ni ọ́ o. ìkà ni mímọ mọ. Sọ́bọ́lá ò ká dáa fún ọ. the man for hands. ó dà pé ilé ò mọ bí mo ṣe jẹ́ ṣá. jẹ́wọ́ ara rẹ fún jẹ́wọ́ bó ṣe jẹ́ fún. kí ló kọ ni. Kilimanjaro lẹ́gbẹ̀ẹ́ sàlá ni. mo ní ta ni ọ́. ó dà o òòjọ́ lóró náà mú gi. òòjọ́ lóró ìtọ̀ múlẹ̀. yóò balẹ̀ labalábá fi mórí torí gbogbo. pé aago 3 ọ̀sán lọmọ primary school jáde. ọ̀tọ̀. àwòdì ò pàṣẹ gbẹ́dìyà àjà kóhùn rẹ̀ ó sé. kí ló gbọ́ lẹ́nu rẹ. mẹ́ẹ̀sì lọmọ ọmọ mẹ́mẹ́. ṣé ọ̀dọ̀ bàbá Koleoso kọ́ ló mú mi bọ̀ yìí ni. ibẹ̀ náà ni. bàbá burúkú yìí Ọlọ́run mọ̀ ní jẹ́ ká ṣàgbà kó ra àwọn bàbá yìí. àmì o. ní sùúrù náà bàbá ẹ má bínú sí nǹkan tó rẹ mi sọ jàre. àbá lóhùn ò ní sóògùn kà mọ́. ẹni tí ó jẹ́wọ́ ò ní gbọ́ bá mi. ọ̀rẹ́ mi Koleoso náà ló dé yìí. ẹ dákun mi lẹ ń sọ. Koleoso só ló mọ tó ṣẹlẹ̀ sí mi ni ìyá máa jẹ mí o. ojú rẹ̀ dojú ẹkún ò gbọ́dọ̀ sùn. báwo ni ẹkún ayọ̀ lọ ń sùn. ẹkún ayọ̀ báwo. bàbá ẹ má dá Koleoso lóhùn. àwọn kan ló fa ayé hàn mí. àwọn wo ni à ń pe ayé hàn. bàbá ṣe bẹ́ẹ̀ mọ̀ pé ládùúgbò yìí ọmọ jẹ́jẹ́ ni wá. bẹ́ẹ̀ni. bàbá àwọn kan náà ń dún mọ̀ mi pé àwọn ọ̀pá mi kódà wọ́n tó láwọn pọ̀ rẹ̀ mi. ikú tí a bá pa wá lórí àwọn ọ̀tá wa ti lẹ́tọ̀kọ́. bàbá ẹ wò bí mo ṣe wà mo wúkọ́ mọ́jú ni. mo dúpẹ́ pé ò gbàbẹ lọ. torí ẹ̀ náà la ṣe wá kí bàbá rẹ lè ro wa lágbára. omi ní èmi máa kágò. bí apẹ́ni sáyàwó òde Ògbólú ìyá fúnni níyàwó òde mi àdìbò fún ọmọràn gẹgẹgẹgẹ ìtìbọjọjúmọ́ béèrè gbogbo tí ò ní fọjọ́ kan dúpẹ́. ikú ayé kan kọ́ ni ó pa wá mọ́. ẹ ṣe bàbá àmọ́ ẹjọ́ ṣé kò sí nǹkan àbàmì tí ó ṣẹlẹ̀ sí wa ṣá. bí àwọn èèyàn tẹ́ ẹ mọ̀ rí ẹ lè mọ̀ mọ́ wọn mọ́. àwọn tó bá wá jẹ wá ń gbèsè nǹkan ẹ wò tẹ́ bá fẹ́ ṣoore fún wa ní kẹ́ ṣoore fún wa. àbẹ̀wò lóore tẹ́ ẹ ṣe téyàn tún padà lùsì mẹ́mórì. mo wí rèrè òun àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ náà nìyẹn. Koleoso. èmi ló dé. èmi ni òde wo o ti kánjú ti lọ ọ̀rọ̀ ìjà làwọn gbé pọ̀ lójú lónìí. kí ló dé. kí n tún ní ìwo ọlọ́run yọ àti wá délé tẹ́lẹ̀ àbá ọ ni. eku kì í délé ẹja bẹ́ẹ̀ ẹja kì í délé eku. sáwà wá jẹ́ eku àbí àjọ ẹja lójú ẹ̀ àjọ ilé ọmọ lójú odò lánàá ó sì padà lọ gba nọ́mbà rẹ̀ lẹ́yìn. fìyún lẹ̀. ọ̀gbẹ́ni wo a lè fìyún lẹ̀ kankan. kí ni ń sí ọ. Koleoso fi ọmọ ńlẹ̀ fún wa a fẹ́ máa ṣá. èmi ní ẹjẹ mọ sá. ṣé tí ń dùn ọ ni àbẹ́tí rẹ̀ ń lo ṣájà àní ó fọmọ ńlẹ̀ àwa la kọ́kọ́ rí. ẹ fìyún lẹ̀ ẹ mọ̀ bá mi sọ. tó o já wèrè ṣá. mo ní kẹ́ fọmọ lẹ̀ fún mi bẹ́ẹ̀ ni ọmọ kò mọ̀ fẹ́ràn ọmọ pupa ẹ fẹ́ lé ilẹ̀ fún mi. àbá tiẹ̀ sọ pé ká fọmọ ńlẹ̀ fún. àmọ́ owó dà lọ́wọ́ olórí ibú tí ó fi tọ́jú rẹ̀. ẹ jẹ́ mọ́ ọmọ mú rẹ̀. bẹ́ẹ̀ni lọ́jọ́ ṣé bó tẹ̀ tí níyàwó lé tẹ́lẹ̀. bẹ́ẹ̀ ni òun ló ń fẹ́ oṣù. dákùjẹ́ ń bí ẹni béèrè kan. à ń gbọ́. oṣù wa dábàá yìí. kí ló kàn wá abẹ́wò ní béèrè àkọ̀dà tó ń bi wá. mo kàn bí ọ léèrè rẹ̀ torí mi mú pa. torí Ọlọ́run kí ló tó pọ̀ ọmọ ọlọ́mọ. bóun ní ìsín nípa. ìwọ àti bàbá rẹ̀ ẹ lómi nílé ẹ tún á máa bù nínú omi olómi mu. a ò bomi olómi mu. wo Koleoso lórí ọ̀rọ̀ yìí gbàgbé ẹ̀ ọmọ ti bọ́ ọmọ lọ́wọ́. ẹ̀ẹ́dínwó yà á. kò tí tó bá wọn. dákun má bínú máa mú lọ má pa á bó ṣe kó sùn. sọ wọ́n ní wọ́n kúlẹ̀ kọ́ bẹ̀ ni. dákun jèbúrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. ọ̀rẹ́ ṣe sátidé bọ́ọ̀ bá ti sátidé ọ̀rẹ́ ṣe sọ́ndé. wo Koleoso lórí ọ̀rọ̀ ọmọ yìí. lórí ọ̀rọ̀ yìí ọmọ ti bọ́ ọmọ lọ́wọ́. dákun má bínú má pa á bó ṣe. dákun má bínú má mú lọ má pa á bó ṣe kó sùn. àbá tiẹ̀ ní ká fọmọ ńlẹ̀ fún. àmọ́ owó dàpọ̀ lórí. ìjáyà. bàbá o ẹ ṣe ọjọ́ sí. ẹ wò bá a ṣe dọ̀fẹ́ kúrò níbi tá a ti lọ jalè yẹn. àmọ́. bọ́ọ̀ ló ṣe fẹ́ mọ̀. Ọlọ́run gbọ́ ṣọ́ọ̀kì wa ní sẹ́ẹ̀. amazing. mo fẹ́ bọ́ọ̀lẹ̀. amazing. Ọlọ́run bàbá bẹ́ẹ̀ ṣe ló máa rí náà lórí. yóò rí bẹ́ẹ̀
kò ṣe ní rí bẹ́ẹ̀. àmọ́ bàbá èṣù ti wọlé o. kí ló sùn wálé oṣù. nǹkan tá à ń tà láti sọ ni pé àwọn ọlọ́pàá mú alẹ́ méjì ní last week. iṣẹ́ ayé nù. bàbá iṣẹ́ ayé kọjọ́. ó dàbí pé ilẹ̀ wà nídìí ẹ̀ táwọn ọlọ́pàá fi mú alẹ́ méjì. ọmọ àrà tán ò tún wá ń béèrè. bàbá a nílò láti béèrè nǹkan tá a bá mọ̀ náà. bọ́ọ̀ ló ṣe fẹ́ mọ̀. àmọ́ bàbá kí la ṣe fún yín tẹ́ fi jẹ́ kọ́wọ́ ọlọ́pàá tẹ́ wà. ọmọ ṣe o. bàbá kí ló ṣẹlẹ̀. ìwọ ló mú sí olè láàyò mo sì ràn ọ́ lọ́wọ́. ọlọ́pàá wàá mú ọ ọwọ́ mú ọ bọ̀ lé mi. bàbá ẹ má bínú sí wa ọmọdé ló ń ṣe wa. bàá yẹ dáríjì wa náà. ká máa rò padà bá a ṣe máa ń rò. èmi rẹ ò lè jọ róòrù mọ́. bàbá ẹ jọ náà. lẹ́tọ̀ ọmọ ọlọ́pàá wa kà mọ́lẹ̀. ẹ wo ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́ 100. èmi Òṣogbo ní bàbá Koleoso bàbá Òṣogbo lábàbà ẹ̀ fún. àtàtì bẹ̀yìn náà àbí kílẹ̀ tún fẹ́ gbà. ikú bá ti sọ̀rọ̀ àrùn kéèké tí mo bá bí mi wọ́n sọ ọ̀dọ̀ bọ̀. wò ó jẹ́ ká lọ kí bàbá ẹ̀ tó sọ wá dọ̀bọ̀. olóògùn kú. owó náà lọ́nà. bàbá o ẹ ṣe ọjọ́ sí ẹ wò bá a ṣe dọ̀fẹ́ kúrò níbi tá a ti lọ jalè lọ́jọ́ yẹn. wò ó jẹ́ ká lọ kí bàbá ẹ̀ tó sọ. bàbá o ẹ ṣe ọjọ́ sí ẹ wò bá a ṣe dọ̀fẹ́ kúrò níbi tá a ti lọ jalè lọ́jọ́. àní mo dísì. àbúrò Koleoso kọ́ nìyẹn ni. oṣù bọ́lá àti kíná ti ń pè ọ́. ìwọ àtẹ̀gbọ́n rẹ̀ ẹ ti lu géyìn o. mo dáná kálẹ̀sẹ̀ údè ọ̀fẹ́. èwo nínú ẹbí yìí gan ló ṣàbúrò bàbá wa ládàá lọ́wọ́. ẹgbẹ́ mi. ẹgbẹ́ rẹ̀ ló ṣàbúrò bàbá wa ládàá. tó jẹ́ ọ̀dá yẹn fi lọ fún àbá yẹn. ọlọ́fàfà. tẹ́gbọ̀n yẹn sì mọ̀ padà rẹ̀ mọ́ ń pààyàn ni. òótọ́ sì ni. ìdílé yìí ti wá tọ́wọ́ báyìí o ti dogun. wọ́n ègé. bẹ́ẹ̀ ni bó o lè mọ̀ bá àṣírí rárá á ti pa ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́. wáyé òkìdí wẹ̀. wáyà ni ìwọ gẹ́gẹ́ ló kù tá a fẹ́ pa. dákẹ́jà rẹ̀ ẹlẹ́nu ọ̀bọ. ìwọ gẹ́gẹ́ ẹnu dákẹ́. ṣé ṣokola ló dágbére fáyé tó rọ́jọ́ kù rẹ̀ ti pé lónìí. ìdè mẹ́sàn án lọ bá sọ̀rọ̀ báwọn. ìwọ náà ni àtẹ̀gbọ́n rẹ̀. sọ́yà wẹ̀rẹ̀ rí. ká dáa fún bàbá rẹ̀ Òṣogbo mi. àárẹ̀ mú ọ ni. ọ̀sán ti tẹ̀sẹ̀ fún bọ́tẹ́ tiẹ̀ ọjọ́ náà ní kọ́nọ́kọ́nọ́ ayé ń gbé ọyà ẹ̀ṣá. ewọ ọmọ inú ọ̀ká ló ṣe mú kọ́ká Koleoso wá pa àbúrò rẹ̀. àwọn ọmọ yẹn kúlẹ̀ rùn ẹbí ní ìṣẹ́gun yìí wọ̀ dára yìí wọ̀ tẹ́ ẹ bá pa ẹ̀mí àbúrò yìí mọ́. akọ̀fẹ́lẹ́ ìfáyín létí mi kéṣekéṣe lẹ́rí o kàṣàkàṣà ń bọ̀. And realize nothing could stop you because you believed. Koleoso ṣé o mọ̀ pé o ti dàgbà ní sọ́kàlẹ̀ jàre. Koleoso àwà. àìsí. wò ó fi kíkí sílẹ̀ inú bí wa lọ́wọ́. adákùn mi ló wá sí. àwa kí ọ ni. o sọ kí n. ṣé o ya wèrè ṣá. ojú tó ń wo ìṣojú ojú tó wá kí ẹ. ìgbéraga ni mo bà tí yín jẹ́. aláyé àgbéraga inú ẹ ló ń bí wa. inú ìgò wèrè tó gbé sójú yẹn gẹ́ tún bí wa. gúgú mi nù. ìran òfò tó fi gojú yẹn rí. tó fi fún wa ní àgbo burúkú yẹn mu. àgbo àgbélé àbíkíná sí ń pè. àgbélé pọ̀ta ni. láti ìgbà tá a ti mu àgbo orí burúkú yẹn la ti ń dákú ṣeréṣeré. ṣé ẹ jẹ́ wọn ní abẹ́ ti wọ̀. ìwọ wo la jẹ nígbà tá a kọ́kọ́ mu àgbo wèrè tó fún wa wákàtí 3 la fi gbó. ó ṣe yọrí náà nù. sórí rẹ̀ ò burú ṣó sọ fún wa pé bó ṣe máa rí nìyẹn. wèmí náà ẹ̀sìpẹ́. wèrè wo gan ló kọ́ ẹ láwọn èèbó orí burúkú tó ń bá wa sọ. ìyá bàbá mi. wo aláyé kí la fẹ́ ṣe sí i torí bá a ṣe ń dákú yìí báyàn lẹ́rú o. kò yẹ kẹ́ ẹ mọ̀ fọ́ bí gbà. àbágo tó fún wa ti gbàbọ̀dé ni. mi náà mọ̀ pé tó lọ́wọ́ ni. ó mọ̀ bẹ́ẹ̀ ó sì fún wa mu àbí tí ẹ fẹ́ ta gan ni. èmi ò sẹ́ńjì rẹ̀ fún wọn. wo jẹ́ ká máa lọ kó tó tìǹjẹ̀ fún wa o. àmọ́ Koleoso fún nǹkan tó ṣe yìí ká dáa fún ọ. ẹ fún ṣé tí ń dún ẹ ni. ẹ má máa pariwo lé mi lórí. ẹ ṣó gbọ́ nígbà tá à ń pè á. kí ni kókó nǹkan tẹ wá ṣe ń bíbà. àwa láti kí ọ nílọ ni nítorí ọ̀rọ̀ Òṣòwàndé. ẹ jẹ́ ká sọ kó kúná. bẹ́ẹ̀ ni kí ló fẹ́ fi tipátipá rán Òṣòwàndé lọ sílé ìwé. because education is the best legacy. ọ̀rọ̀ rádaràda wo ló ń sọ tí ó dùn lẹ́nu ẹ̀. in what o way. fẹ́ sọ pọ́rọ̀ tá à ń sọ òye ẹ̀ àbí. I don't understand. ó dáa a máa sọ ní ọ̀nà tó máa gbà yé ẹ. ẹ sọ ẹ jẹ́ ká gbọ́ o. Òṣòwàndé ní ìmọ̀ tẹ́lẹ̀. kò nílò láti lọ sí ilé ìwé. àbó fẹ́ sọ pé ó mo mọ̀. ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ tó yẹ kóró. pé kejì kó mo ń lọ léèwé kó ní ìmọ̀ kún ìmọ̀ nǹkan tí mò ń sọ nìyẹn. kò sí kankan nílé ìwé Òṣòwàndé lẹ̀ kò lọ. What do you even know about school? wọ́n tà ní bó fẹ́ bó kọ̀ Òṣòwàndé ò nílé ìwé kankan tó ń lọ. mo fẹ́ bẹ̀ yín ni. pé kí ni. bóyá kẹ́ máa rin ti yín lọ́tọ̀. àní padà lẹ́yìn rẹ̀ sẹ̀ tó bá lè ní gbọ́ tiwa ààbọ̀ fa wàhálà. apá yóò tẹ̀ ní ká. bẹ́ẹ̀ni dákẹ́jọ gbogbo èèyàn mọ̀ pé nínú ẹbí yín ìwọ nìkan ló lóògùn. ẹ fún ọmọ alákọ̀ọ́kọ́ jẹ́. ẹ tí ó bọ̀ jẹ́. eré lòrò parabọ̀ ṣe àbí. ẹ jọ̀ọ́ ẹ calm down. a ti gbọ́ kí wọ́n náà dẹ́ gbà sí wa lẹ́nu pé Òṣòwàndé ò ní lọ sílé ìwé fàkàtì. Koleoso kọ́ nìyẹn ni. Koleoso. ọjà nídìí. wò ó Koleoso ìwọ la wá rí. ṣé o sì láburú. kò sí a máa wá béèrè pé kí ló dé tó fi ṣe oògùn káàkiri inú ìlú. nítorí ogun là á ṣe lóògùn. a máa nífẹ̀ẹ́ sáwọn ìwà burúkú tó ń wù tí yìí. wọn ò ti sọ fún wa pé kó mọ̀mọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ bá. ṣé ní sọ. ṣé wọ́n tẹ̀ mẹ́ni tá a rí nígbà tá à ń bọ̀. àbúrò làbákẹ́ tó fagídí bá lò pọ̀ lọ́jọ́ sí. rántí ọmọ pupa wáyé. kódà nígbà tá a rí kò jára ayé kò tún jára ọ̀run gan. ẹ mú wá kí móhùn náà jẹ. Koleoso orí rẹ̀ wà burú ni. mo dáràn. ẹ wèrè ni ọ́. àwọn òbí ọmọ yìí dá. òótọ́ ọ̀rọ̀ máa ń korò létí ẹ̀ kò dẹ̀ dáa. àwọn yóò ṣòfò.
Wo Koleoso tó bá yí padà, àwọn bọ́ ṣòro òfò kankan mọ́. Ẹbí ṣe kọ́ńtà sí mi tó yẹ. Tọ́kí yọ ni, wo òótọ́ ọ̀rọ̀ là ń bá ẹ sọ. Tó bá pa ẹ lọ́fà nísì. Kò sí abẹ́rẹ́ kankan tó lè wò sàn. kì í gba abẹ́rẹ́ sọ́fà ní. Ìwọ náà kúkú mọ̀, tó bá wù ọ́ kó yíwà padà, tó bá sì wù ọ́ máa ṣorí ibú rẹ lọ. Ìwọ náà kúkú mọ̀, tó bá wù ọ́ kó yíwà padà, tó bá sì wù ọ́ máa ṣorí ibú rẹ lọ. Kò sí, a máa wá béèrè pé kí ló dé? Ta ló ṣe mistake? Kò sí, a máa wá béèrè pé kí ló dé tó fi ṣe oògùn. A máa nífẹ̀ẹ́ sí àwọn ìwà burúkú tó ń wù yìí. Sorry. Ìwọ náà kúkú mọ̀, tó bá wù ẹ́ yíwà padà. Ìwọ náà kúkú mọ̀, tó bá wù ọ́ kó yíwà padà. Oṣobola. Gbogbo rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. What do you go now? Nothing dey go. What do you bring for the women now? Ẹ wo owó góòdì tá a tà fún yín la wá gbà. You fund 10,000. 10,000 wèrè wo, madam ẹ sọ̀rọ̀ ká tó máa lọ. You can go now. Go where? Ṣé ẹ̀yà wèrè ṣá? Na me dey talk you like that. Nígbà tá a ta góòdì fún yín tẹ́wà fẹ́ sanwó, ṣé nǹkan tẹ́ ẹ̀ ṣe yẹn dáa? Tó bá wù mí mo lè ṣe. Ẹ wò nítorí pa wá kọ́ṣẹ́ lọ́wọ́ yín ò ní kẹ́ máa cheat wa náà. Chọ́kẹ́sì ni. Ẹ tó lẹ́rú ló lẹ́rú. Àwa máa change ẹ̀ fún yín o, ẹ bá wa gbówó jàre. Sọ ma pé lórí ibú ọmọ ni ọ. Ẹ má ṣe pé fáwa o, torí ẹ̀ mọ̀ jẹ pé atọ́fọ lọ. Ọ̀ká ní ìfẹ́ lọ́nà lẹ́nu kọ́mọ ká. Ó tó o ta wí fọ́gbọ́n lọ gbọ́ngbọ́n. Ó ta wí fọ́gbà lọ gbàngbà. Láti sin lọ kó yá dìdìrìn. Ẹ̀rù bẹ́ẹ̀ nìkan lẹ lóògùn nínú mọ̀lẹ́bí yín, tó bá lè ní sanwó yẹn lẹ́rọ̀, ó san ní tipátipá. Ẹ wo owó góòdì tá a gbà fún yín la wá gbà. Go where? Ṣé ẹ̀yà wèrè ṣá? Nígbà tá a ta góòdì fún yín tẹ́wà ọ́ṣẹ́. Ẹ wò nítorí pa wá kọ́ṣẹ́ lọ́wọ́ yín kò ní ká máa. Ẹ wò nítorí pé àwa kọ́ṣẹ́ lọ́wọ́ yín ẹ wò nítorí pa wá kọ́ṣẹ́ lọ́wọ́ yín ò ní kẹ́ máa cheat wa náà. Ẹ wò nítorí pa wá kọ́ṣẹ́ lọ́wọ́ yín dáràn. Ìyẹn wò lè rú. Ẹ wò nítorí àwa kọ́ṣẹ́ lọ́wọ́ God. Ẹ wò nítorí pa wá kọ́ṣẹ́ lọ́wọ́ yín ò ní kẹ́ máa tàn wá. Ẹ wò nítorí pa wá kọ́ṣẹ́ kò ní ká wá máa jí sí wa. Ẹ wò nítorí pa wá kọ́ṣẹ́ lọ́wọ́ yín ò ní ká mà dáràn. Ẹ má ṣe pé fáwa torí ẹ̀mí péjọ pé atọ́fọ lọ. Ẹ mọ̀ jẹ́ pé a. ṣé ẹ mọ bí tẹ́ ẹ wọ̀ ni. Kí wá ló ṣẹlẹ̀? ajá tó bá wọlé tẹ̀kùn yóò fẹ́ jẹ wẹ́. Ìwọ bàbá ìta ni ẹ gan. Àti kí tún wá ni. bàbá Koleoso bàbá Oṣobola bàbá ẹ̀. Ṣé torí ìyẹn wá lẹ́yìn àtọmọ yín fi ń ṣorí ibú kiri ìlú? ìwọ ni bàbí léèrè nù. Ọmọ òfò tẹ bí yẹn gan kọ́. Koleoso. Bàbá tẹ̀yìn àti Koleoso ọmọ yóò bá tọwọ́ ọmọ yín baṣọ á dùn yín lọ́rùn ni. gbẹnugbẹnu. Ẹ wo bàbá lónìí lẹ́yìn àti Koleoso ọmọ yóò padà kó ẹrù yín kúrò nínú ìlú yìí. ibi wọn ní gbégbé ọmọ gbégbé ní gbégbégbé o. Ẹ wo bàbá àbàtà alágẹmọ bá dá. Olùṣà òkè ń gbà. Ẹ ṣubú lulẹ̀ kẹ́ ẹ kú. tẹ ẹ̀yin olóògùn kankan. Ní. akílẹ̀ wa ń ṣe láyé. Kí ni máa ń dárò ni? Ẹ wo a máa padà wá. Tá a bá dẹ̀ padà dé. Ikú pa yín. Ṣé orí wọn tó ń hide update fáwọn ọ̀rẹ́ láti rí owó? Update máa cast lọ́jọ́ kan wọ́n dẹ̀ padà máa rí owó. Àwa ní update fún yín o. Lọ sórí báwo wa kó join WhatsApp channel wa. A dẹ̀ máa fún ẹ ní update bó ṣe máa rí owó lójoojúmọ́. Mo wèrè táwọn wá lọ. Koleoso ìwọ náà là ń wá bọ̀. lórí gbogbo ẹjọ́ tó ń tó wọn ti ń pọ̀ jù kí ni tó fẹ́. Kí ló dé tó kí ẹ̀gbọ́n wa fún mọ́lẹ̀ tó sì fún lóyún? sọ mọ̀ pé oyún tálágbára bá fún yàn ọmọ alágbára náà ni yóò fi bí ni. Ta ló wá sọ fún ọ pé àwọn ọmọ alágbára nínú ìdílé wa? ọ̀dà wọ́n bí. Ṣé gbogbo ẹnu rẹ sọ̀rọ̀? èmi Koleoso ọmọ sógbèmí. Kí wá ní ká ṣe sí i? Àbí kí ni pọ́blẹ́mù ìdílé yín gangan? ogun mọ̀ ń gùn wá ni. Torí ẹ̀ lẹ fi fẹ́ gbọ́n wa lóyún àbí? ìran wa ò fi ní parun ni. Ká dáa fúnra yín. Ta ló fún yín láṣẹ láti máa wà burúkú tẹ̀ ń wù yẹn? ọwọ́ wa làṣẹ wà. Koleoso you shall know say your price. kánàkánà. Kànákànná wèrè wo you price àbí you no price? I was. Kò jẹ́ kí gbá bọ̀bọ̀ lójú náà. Farabalẹ̀ jẹ́ ká fi eégún òtòlótò. kí ṣe gbogbo nǹkan láwọn fi gbọ́ tòlótò. Wò ó kànnìkànnì ti nà ọmọ ọ̀gá ìjà ń bọ̀. àyàgbá ń tàkàlà àyàgbá ń tàkàlà àyàgbá ń tàyà. Bẹ́ẹ̀ ni sọ akànnìká wá kí ọ nílẹ̀ ní tẹ́ ẹ̀jẹ̀ ilẹ̀ yín fámìlì wa. dada kù ṣé fámìlì wa ò dáa ni. Bàbá Koleoso. àlejò ńlá rèé o. Àwọn àbá ìṣeré rárá kí ló tó pa bàbá wa jáwé ṣòro? Kí ló ń pa ẹlẹ́rìn? ọ̀pọ̀lọ̀ pé bàbá sọ̀rọ̀ débi o ẹ̀jẹ̀ àfò. Ẹgbẹ́ ní oṣù lọ́jàre àní kí ni jáwé ṣòro ṣe fún ẹ? ó fẹ́ pa mí àtàwọn ọmọ mi ká kúkú àǹkó. Ṣé torí ẹ̀ lẹ fi wá pa bàbá wa jáwé ṣòro? èmi kọ́ lọ́pàá o jáwé ṣòro lọ́pàá ẹ̀ ibi títí ròjọ́ mi kí ilẹ̀ mi mímọ́ ti ẹ wo bí
ẹ̀mí mímọ́ ló bá ń panu àtẹ́gùn. àti wá tọ̀ wá tàbá yìí kò sí nǹkan tó lè ṣe sí òní ló kù. èmi máa ń pààyàn ó máa níwèé ni. ìwọ ti gbàgbé òwe òyìnbó tó sọ pé whatever you sow you shall reap. àwọn eléèbó máa ń gọ̀ ọ́. bàbá Koleoso o ti kánjú tulé ọ̀ràn ó di dandan kó gbẹ́kùrú gàjà. èmi lọ lẹ́rí mọ́. bẹ́ẹ̀ ni ìwọ ni. wọ́n lójú dáadáa. èmi àtàfẹ́ ìfọkùnrin gbẹgbẹlẹ kú ojú omi ìtàkùn tí fọ́ni lágbẹ̀dẹ mi. jẹ́ ká máa lọ kó máa pa wa o. kó máa lọ pa wá bó ṣe pa bàbá wa Jáwé Soro. ọ̀fẹ́ gbé wà rìnrìn àjò. àkọsẹ́ tó fẹ́ jẹ egun mẹ́. wo Ṣóbọ́lá tó fi ògùn gba góòdì lọ́wọ́ mi. o Ṣóbọ́lá. ẹ̀kọ́ ẹ̀ ti já. ẹ ǹlẹ́ o. bọ́ọ̀ gbogbo rẹ̀. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. àwọn sẹ́ẹ̀nì mẹ́ni ìgbọ́dọ̀ ìwọ gbọ́dọ̀ mẹ́ni. tó fẹ́ sọ pé o mọ̀ pé nǹkan tó ṣe ò dáa bí. ọdún sí àdúrà ogun dàbí. bẹ́ẹ̀ ni nǹkan tó ṣe ò dáa. kí ló kàn. kí ni òkan mi. wò ó nínú àdúgbò yìí a máa nẹ̀kẹ́ bẹ̀bẹ̀ yẹn fọ́. ládùúgbò yìí. bẹ́ẹ̀ ni. jẹ́jẹ́ ní ìka ń lọ ìkà ọ̀tọ̀ yan ẹ̀yin lẹ tọ́ka. àbí ò fẹ́ yí ọ ni. ayé yóò bàjẹ́ ni. tá a dáa fún ọ. ládùúgbò yìí ẹ tí ọ̀rọ̀ sìn ẹ rí rẹ̀ wò. wo á kan apá rẹ bá ṣe kan apá ìgbọ́n rẹ Koleoso. o sì mọ tó wọn. wọ́n dé dúdú Koleoso bẹ́ẹ̀ bẹ̀dẹ̀. wo a kan lápá a tún kan lẹ́sẹ̀. my brother. wo tó bá fẹ́ kẹ́gbẹ́ ẹ kú dágòtì mi padà fún mi. àbí tó fẹ́ kó kú ni. I no want my brother Koleoso there. I don't like my dad beg. tó bá fẹ́ kó kú dágòtì mi padà fún mi. ire o. wo a kan apá rẹ bá ṣe kan apá rẹ gbọ́lẹ̀. wo a kan apá rẹ bá ṣe kan apá rẹ gbọ́lẹ̀. wo Ṣóbọ́lá gbó kan. sorry. àní Koleoso ti dé padà sẹ́. irọ́ ni o. ó náà lòun ò wá yìí o. Koleoso. o fẹ́ sọ pé o mà wá ẹlẹ́gbọ̀n àdúgbò. ẹlẹ́gbọ̀n àdúgbò bò. Koleoso ojú wa ṣó ló dá wa mọ̀. ẹ̀yin ọ̀rẹ́ mi. ó dẹ̀ wá dẹ́rù bàbá bá a ṣe dé. ẹ̀yin náà bá wọn ṣe girigiri wàá bọ́ ọmọ girigiri. àmọ́ Koleoso kílódé tójú rẹ̀ wá lè báyìí. àsìkò tí mo ṣẹ̀ dé yìí ara ń kan mi ara ń kàn ṣẹ̀dá mi. ara ń kan bíi ti bò. yóò rí bẹ́ẹ̀ gbogbo ara mi kìkì iná ni. àwọn aládùúgbò gan tẹnubọlẹ̀ kiri. pé wà táwọn mọ̀lẹ́bí rẹ ti kú àmọ́ bó ló ṣe ṣe gan. ojú mi rí tó ní ibi mo ti ń bọ̀. láyé wa kí nìkan tó ṣẹlẹ̀ gangan. kò sí bí wọn ò ṣe là tí ó yé yín. Koleoso adúpẹ́ pé o ti padà dé láyọ̀ àtàlàfíà. lọ́pọ̀lọpọ̀ àdániwáyé lọ́pọ̀lọpọ̀ ìkádàrà àbí lọ́pọ̀lọpọ̀ ilé oṣó tí ń bẹ lẹ́yìn mi. dájúdájú ìdílé àwọn oṣó kì í ṣèyàn lásán o. àìsèyàn lásán náà tẹ́lẹ̀. bẹ́ẹ̀ ni o ọ̀rẹ́ wa. bó o ní sálàáfíà lẹ́wà inú mi dùn láti rí yín bó o ní gbogbo rẹ̀ ṣe ń lọ́nú àdúgbò. bíi ti bò. ta ni ń gawó nú àbá náà ta lẹni náà tó ń fò sókè ta ni ẹni náà tó ń sọ pé kò sírú òun ẹ gbé mi débẹ̀. ta ló jẹ́ sọ bẹ́ẹ̀ Koleoso lẹ́yìn rẹ̀ kò sọmọ mọ́. ta ló jẹ́ sọ bẹ́ẹ̀ Koleoso lẹ́yìn ọmọ kò sọmọ. ta ló jẹ́ sọ bẹ́ẹ̀ Koleoso. o fẹ́ sọ pé o máa wá ẹlẹ́. àwọn aládùúgbò gan wọ́n ń tẹnubọlẹ̀ kiri. pé wà táwọn mọ̀lẹ́bí rẹ ti kú àmọ́ bó ló ṣe ṣe gan. Ṣóbọ́lá. bó ti wá. ó ní farabalẹ̀. wọ́n ní ta ní ògùn fẹ́ pọ́ ni kí ló ń sẹ́nu lé mi tí ò lè sọ̀rọ̀ ni. àwọn àtẹ̀lájọ́ sọ̀rọ̀ lórí aago láìpẹ́ yìí. sẹ́yìn ni business mentor àjọ ń sọ̀rọ̀ lórí aago. bẹ́ẹ̀ ni àwa ni. Desmond Group of company a dẹ̀ ti gbówó yẹn wá. rè o kúkú sí i. àwọn olóṣò yìí la fẹ́ kẹ́ káwa gbé káwọn politician kan. àwọn olóṣò mi tí mo fi ń pawó. bẹ́ẹ̀ ni àmọ́ ó ní nǹkan tá a fẹ́ kẹ́ ṣe fún wa. what dey go what dey happen. àwọn politician tá à ń sọ yìí owó burúkú wà lọ́wọ́ wọn. a dẹ̀ fẹ́ kẹ́ bá wa lu òdì ọwọ́ yín láti gbowó ọwọ́ wọn. òde kí ni. bẹ́ẹ̀ ṣe máa ń fi òògùn gba owó tẹ́ tún máa padà yà wọ́n wéèrè. no be the Osobola wey you know before na. this is the new Osobola. bọ́ ẹ máa ń fi sáì jalè náà. I no dey thief. but the woman dey thief na. mo ní ìjàlè mọ́ mo fẹ́ kó mi sí wàhálà rẹ̀. ẹ jọ̀ọ́ náà a ṣáà ti gbowó wá fún yín. bí ẹ ṣe ń wò mí the woman no get ọrùn for wahala again o. wàhálà yẹ òní joyce ó máa bá wa ṣiṣẹ́ yẹn ni. ẹ kọ́ sí tráfù. ní bá kiri. bẹ́ẹ̀ ṣe máa ń fi òògùn gba owó tẹ́ tún máa yà wọ́n wéèrè. bẹ́ẹ̀ ṣe máa ń fi òògùn gba owó tẹ́ tún máa padà yà wọ́n wéèrè. àwọn àti ẹ̀lájọ́ sọ̀rọ̀ lórí aago láàárọ̀ yìí. Desmond Group of company. bẹ́ẹ̀ ni àmọ́ ó ní nǹkan tá a fẹ́ ká ṣe fún wa. Koleoso àṣelóòótọ́ lòun Yorùbá tó sọ pé ẹni tó kú àtẹni tó nù ọjọ́ kan náà máa pàdé. táwa lẹni tó kú táwa lẹni tó sọnù. tantalizer ni Koleoso kílé tó fi pápá yàwó bàbá wa sùn. má bínú. àbórí rẹ wa burú ni. orí rẹ̀ ò burú lásán kódà ó ti dógùn. èmi. bẹ́ẹ̀ ni ìwọ. ẹ mọ̀ jẹ́ inú bí mi o. tó bá bínú gan ó ní sóríire. lémi ò sá ọmọ ò sá. wo bí ọmọ òòṣà ayé rẹ padà ṣá náà ni. tójò bá ń rọ ìrì kì í ṣẹ. wèrè ta ni o mọ̀ pé tójò bá ń rọ ìrì ò kì í ṣẹ́ tẹ́lẹ̀. káfí gbàlúgbà ikọ̀ máa dójú kan. wo bí aláyé ṣáàdúgbà ni ẹni. àbẹ̀wò nígbà wèrè tó ń lù kiri. káfí gílógé
ìkan yà fún kan. igi náà ni ó dẹ̀ wó pa. ilé tí ń yọnu lójú o láì ṣe dragon babaláwo ni ọ̀la là mú. ṣé orí wọn tó ń hide update fáwọn ọ̀rẹ́ láti rí owó. update máa cast lọ́jọ́ kan wọ́n dẹ̀ padà máa rí owó. àwa ní update fún yín o. lọ sórí báwo wa kó join WhatsApp channel wa. a dẹ̀ máa fún ẹ ní update bó ṣe máa rí owó lójoojúmọ́. Alájà Amat. Sorry, do I know you? Àtàjọ pàdé ní Jumat ní Ìbàdàn. Mi ò kí n kí Jumat ní Nàìjíríà. Alájà Amat. Do you need my help? Àwa lẹ yáwó lọ́wọ́ ẹ̀ ní Jumat ní Ìbàdàn. La ilaha illallah kabira. Orí àpẹ ti rántí ẹ wá sá kúrò ní Ìbàdàn ẹ sá wá sí Ìlọrin kí ló dé? It's a long story. Àbí nítorí owó tẹ jẹ wá lẹ ṣe gbé bẹ́ẹ̀. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ṣé ẹ ṣúọ̀? Owó tẹ yá lọ́wọ́ wa ẹjọ́ ṣẹ́ lè bá wa sẹ́ǹdì ẹ̀ báyìí. Mo ti gbàgbé kíní mi sílé. Kíní yín tẹ gbàgbé sílé. Káàdì mi. Ó dà pé ẹ fẹ́ ka àgbà kó ṣà. Kíni iṣẹ́ lówó tẹ fẹ́ san àbẹ́fẹ́ ká fi ìgbà tí so etí ńlá kìsà lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní dọ́là. Ó yẹ bá wa sẹ́ǹdì dọ́là tẹ sọ pé ẹ ní. Látàná mi ní network. Ṣé ẹ gbádùn ṣá? Ṣé kò ṣe pé ń doubt mi àbí ẹ believe gbogbo nǹkan tí mò ń sọ? Àlàyé gbẹnu dákẹ́ ṣó fẹ́ ká pariwo lè lẹ́ lórí ni. Mi ìfẹ́. Ṣé ti gbá ẹlẹ́ṣẹ̀ lọ́pọlọ rí ṣá? Kò ṣẹlẹ̀ rí ní street. Nínú kó san gbèsè tó jẹ wá àbí ká fi ẹ̀ṣẹ̀ da ọpọlọ ẹrú. Mú kan. Kíni iṣẹ́ lówó tẹ fẹ́ san àbẹ́ ká. Kíni iṣẹ́ lówó tẹ fẹ́ san àbẹ́ ká. Alájà. Kíni iṣẹ́ lówó tẹ fẹ́ san àbẹ́fẹ́ ká fi ìgbà tí sọ ẹdín ká. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kú ní sísun ni. Wò ó, tó bá fẹ́ bọ́ nínú gbèkùn yìí, sọ àwọn gbólóhùn àṣẹ̀ǹbáyé mẹ́ta fún wa. Òròrò ló ní kí wọ́n gbẹ́jọ́ mi rò. Ó dé ní. Àyánú fọ́hùn níta làpá. Ó dé jì. Ṣògbó ogun kó túká. Ó mà ti parada. Babaláwo ní gbójú kó pafá. Wo bí ọmọ ènìyàn. O rò pé o ti bú àbí? A tún lè sún ọkà àgbákò. Wá sún mi kún àgbákò. Ó dáa dá àwọn ìbéèrè yìí. Kí ni wọ́n yẹ̀ láìtò? Àdéhùn. Ta ló dúró nínú òjò tí òjò pa nírun orí? Adọ́rin. Ta la dán rí? Kúlùkúlù adọ́rin. Ó dáa o ti bọ́ lónìí. A tún ọmú lọ́jọ́ míì. Ó dìgbà. Rolling action. Wò ó, tó bá fẹ́ bọ́ nínú ìgbèkùn yìí, sọ àwọn gbólóhùn àgbàǹtàyé. Action. Wò ó, tó bá fẹ́ bọ́ nínú ìgbèkùn yìí, sọ àwọn gbólóhùn àṣẹ̀ǹbáyé fún wa. Action. Wò ó, tó bá fẹ́ bọ́ nínú ìgbèkùn yìí, sọ àwọn gbólóhùn mẹ́ta àṣẹ̀ǹbáyé. Action. Wò ó, tó bá fẹ́ bọ́ nínú ìgbèkùn yìí. Ṣé ọ̀dọ̀ bàbá kọ́ mi sí ẹ̀rọ ìrìn ìkórè ìbẹ̀ náà ni? Bàbá burúkú yìí, ọlọ́run ní jẹ́ ká ṣàgbà fúnra bàbá yìí. Ní sùúrù náà, bàbá má bínú sí nǹkan tó rẹ̀ mí sọ̀jà rẹ̀. Àmọ́ lóhùn ẹni tí ó jẹ́wọ́ bàbá ọ̀rẹ́ mi Koleoso náà ló dé arákùnrin rẹ̀ sọ. Koleoso sọ́nà ọmọ tó ṣẹlẹ̀ sí mi ni ìyá máa jẹ mí o. Ojú rẹ̀ dùn ún ọ̀pọ̀lọpọ̀. Ẹkún ayọ̀ báwo bàbá ẹ má dà Koleoso mi. Àwọn polówó ayé mi. Àwọn òwò ni á. Bàbá ṣe bẹ́ẹ̀ rò pé ládùúgbò ọmọ jẹ́jẹ́ ni wá. Bàbá àwọn kan náà dún mọ̀ọ́rùmọ̀ọ́rù mọ́ nípa àwọn pa mí. Kódà wọ́n tún láwọn pọ̀ rẹ̀ mí. Ikú tí àgbà pa wá nílé àwọn ọ̀tá wa jiná tuntun. Bàbá ẹ wò bí mo ṣe wà. Mo wúkọ́ lójú ni. Torí ẹ̀ náà la ṣe wá kí bàbá rẹ̀ lè rú wa lágbára. Ó nínú ìnira jáde. Bí apẹ́ni sáyé àwọn òde Ògbólú. Ìyá fúnni ní ìyàwó òde ìní. Àdúrà wọ́n mọ̀ràn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ìkímojoojúmọ́ béèrè gbogbo tí ò ní fọjọ́ kan nígbà. Ikú ayé kankan ni ó pa wá mọ́. Ẹ ṣé bàbá àmọ́ ẹ̀jọ̀ ṣé kò sí nǹkan àbàmì tí ó ṣẹlẹ̀ sí wa ṣá. Bí àwọn èèyàn kẹ́ mọ̀ rí ẹni màmá wọn mọ̀. Àwọn tó bá wá jẹ wá ń gbé
àdéhùn olóore tẹ́ ẹ ṣe téèyàn fi padà rí sí mẹ́mórì. Wọ́n wí rírì wọ́n àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ náà nìyẹn. Koleoso èmi ni òde ìwò ojúkọ́jú ti rọrùn ìjà lára gbé pọ̀ lójú lónìí. Bíi tún ni wo ọ̀rọ̀ ọ̀yọ́ àti wọ́n délé tẹ́lẹ̀ àbá ni. Sáwà wá jẹ́ ikú àbí àjọ ẹja lójú ẹ̀. Àjọ ilé ọmọ lójú odò lánàá ó sì padà lọ gba nọ́mbà rẹ̀ lẹ́yìn. Ọ̀gbẹ́ni wò á lè fi irun lẹ́ẹ̀kẹ̀kan. Kí ni sí ọ̀? Wọ́n lè ṣe fi ọmọ lẹ̀ fún wa àfẹ́ máa ṣá. Ṣé tí ń dùn ọ́ ni àbẹ́tí rẹ̀ ń lo ṣáájà? A ní ó fọmọ lẹ̀ àwọn alákọ̀ọ́kọ́ rí. Ẹ ti yọ ọ́ lẹ̀ hàn. Ẹ̀wọ̀n bá mi sọ ọ́ ìyá wèrè ṣá. Wọ́n ní kí ọmọ mọ́lẹ̀ fún mi. Bẹ́ẹ̀ ni ọmọ kò fẹ́ràn ọmọ pupa. Ẹ̀sìn náà yẹ fún mi. Àpá tiẹ̀ sọ pé ká fọmọ lẹ̀. Àmọ́ owó dànù owó lórí ibú tí òbí tọ́jú rẹ̀. Ẹ̀jẹ̀ ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ni lọ́jọ́ ṣe bó tiẹ̀ ti níyàwó ní tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni òun ló ń fẹ́ oṣù. Oṣù wọ́n dàgbà kí ló kàn wá àdéhùn ìbéèrè àpòyà tó ń bi wá. Torí Ọlọ́run kí ló tó pọmọ lọ́mọ. Wọ́n ní sinmi pa. Ìwọ àti bàbá rẹ̀ ẹ̀ lómi nílé ẹ̀ tún á máa bù nínú omi olómi. Ààbò ní olómi ni. Koleoso lórí ọ̀rọ̀ yìí gbàgbé ọmọ ti gbọ́mọ
jẹ́ ká lọ kí bàbá tó sọ wá dògbò. Bàbá òun ẹ ṣe ọjọ́ sí ẹ̀wù bá a ṣe jọ fẹ́ kúrò níbi tá a ti lọ jalè lọ́jọ́ yẹn. Kò jẹ́ ká lọ kí bàbá tó tó. Bàbá òun ẹ ṣe ọjọ́ sí ẹ̀wù bá a ṣe jọ fẹ́ kúrò níbi tá a ti lọ jalè lọ́jọ́. Àní wọn díìsì mọ́ díìsì. Àfihàn Koleoso kọ́ nìyẹn ni. Oríṣi bọ́lá àti kílẹ̀ ti ń pè ọ́. Ìwọ àtẹ̀gbọ́n rẹ̀ ẹ fi ń gbé yín. Mo dáná tẹ̀lẹ̀sẹ̀ wúlé ọ̀fẹ́. Èwo nínú ẹbí yìí gan ló ṣàbùrù bàbá wa ládàá lórí. Ẹgbẹ́ mi ló ṣàbùrù bàbá wa lọ́jà. Ó jẹ́ ọ̀gá yẹn fi lè fẹ́ ọ̀gá yẹn. Ó lè fàṣà. Lọ́gbọ̀n yẹn tí mo padà rẹ̀ mọ́ pààyàn ni. Òótọ́ sì ni. Ìdílé tí wọ́n pẹ́ lórí báyìí ló ti gbogbo. Wọ́n èké. Bẹ́ẹ̀ni, ṣé ilé mọ̀ pọ̀ àṣírí rárá? A ti pa ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́. Why you kidding me? Wáyà ni ìwọ gbogbo lókùtà fẹ́ pa. Pẹ́ńtẹ́ńtẹ́ rẹ̀ ẹlẹ́rù ọ̀gá. Ìwọ gbogbo ìdákẹ́. Ṣé ṣókòlá ló dágbére fáyé torójò kù ẹ̀ pẹ̀lú. Ìgbìmọ̀ sáwọn lọ́fẹ́ sọ̀rọ̀ báyìí. Ìwọ náà ni àtẹ̀gbọ́n rẹ̀. Ṣé ìyá rẹ̀ rí? Ká dá fún bàbá rẹ̀ ṣe gbé mi. Ọ̀pọ̀ ti tètè wọ́n tẹ̀ sílẹ̀. Ọjọ́ náà ní kọ́lọ́kọ́lọ́ ayé gbé ọyẹ ẹ̀ṣà. Ọmọ inú ọkọ ló ṣe ní gbẹ̀gbá. Ọmọ iṣẹ́ ìwọ́ pa fún rẹ̀. Mi ò ní lọ kú lọ́rùn. Ẹbí ní ìṣẹ̀lẹ̀ yíwọ̀ dára tó yíwọ̀ jẹ́. Ìwọ pa ẹgbẹ́ àbúrò yín mọ́. A kò fi ilé ìfọ́ ìlú tì mí. Kéṣekéṣe yọrí kàṣàkàṣà ń bọ̀. Koleoso, ṣé mọ̀ pé o ti dàgbà ní sọ́kàlẹ̀ jàre? Koleoso àwà. Ìwọ fi kíkí sílẹ̀ inú bí wa lọ́wọ́. Ẹ̀dàkùn mi ló wá sí. Àwa kí ọ ní òṣòkè. Ṣé ìyá wèrè ṣá? Ojú tó wọ ìṣòro ojú tó wá kí ẹ. Ìgbéraga ní ìwọ̀n bàtí jẹ́. Àlàyé àgbéraga inú ẹ̀ ló bí wa. Ní ìgbòho tó gbé sójú ẹ̀jẹ̀ tó bí wa. Irú ọ̀fọ̀ tó fi ojú rẹ̀ rí tóbi fún wa ní àgbègbè àgbò àgbélé àbíkínà sí ìpínlẹ̀ pọ̀tà ni. Láti gbà tá a ti mu àgbo orí burúkú yẹn láti dákú ṣeréṣeré. Ṣé ẹ jẹ́ wọn ní àbẹ́jì wọn? Ìwọ wo la jẹ nígbà tá a kọ́kọ́ mu àgbo wèrè tó fún wa wákàtí mẹ́ta la fi gbó. Ìṣèlú orí náà nù. Sórí òwúrú ṣé o sọ fún wa pé bó ṣe máa rí nìyẹn? Wẹ̀míràn ìsìnkú ẹ̀wẹ̀. Ìwọ gan ló kọ́ ẹ láwọn ètò orí burúkú tó bá wa sọ. Ìyá bàbá mi. Ìwọ aláyé kí la fẹ́ ṣe sí i? Torí bá a ṣe ń dákú yìí báyẹn lẹ́rù. Ìyẹn kẹ́ mo fọ́ mi gbà. Àbábò tó fún wa ti gbàgbọ́ di yìí náà fi jù lọ́wọ́ ni. Ó mọ̀ bẹ́ẹ̀ ó sì fún wa mu àbí tí ẹgbẹ́ pàjọ ni. Èmi ṣe ń jìyà fún wa o. Jẹ́ ká wà lọ́gbọ́n tó jìyà fún wa o. Àmọ́ Koleoso ń gbọ́dọ̀ ṣe ìdáadáa fún ọ.
ṣé tí ń kú ẹni. ẹ má wàá pariwo lé mi lórí. ṣé gbọ́ nígbà tá à ń pè á. kí ni kókó nǹkan tẹ wá ṣe ń bíbà. àwa láti jẹ nílò ni nítorí ọ̀rọ̀ Òṣùwàndé. ẹ jẹ́ ká sọ kúkú mọ́. bẹ́ẹ̀ni kí ló ló bẹ́ẹ̀ fi tipátipá rán Òṣùwàndé lọ sílé ìwé. Because education is the best legacy. ọ̀rọ̀ rádaràdà wo ló ń sọ tí ó dùn lẹ́nu ẹ̀. ìwọ́n tún ẹ fẹ́ sọ pọ́nrọ̀ tá a sọ yìí àbí. I don't understand. Ó dà a máa sọ ní ọ̀nà tó máa gbà yìí. ẹ sọ ẹ jẹ́ ká gbọ́ o. Òṣùwàndé ní ìmọ̀ tẹ́lẹ̀. Kò nílò láti lọ sí ilé ìwé. Àwọn fẹ́ sọ pé wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ tó yẹ kóró. Pé kẹjọ́ kó wọn lọ léwe kó ní ìmọ̀ kún ìmọ̀ kan tí mo sọ nìyẹn. Kò sí dandan nílé ìwé fún Òṣùwàndé lẹ́kùn lọ. What do you even know about school? Wọ́n tà ní bó fẹ́ bó pọ̀. Òṣùwàndé ò nílé ìwé kẹ̀kẹ́ tó lọ. Mo fẹ́ bẹ̀yìn ni. Pé kí ni? Bóyá ká máa rí ti yín lọ́tọ̀. Àní padà lẹ́yìn rẹ̀ sẹ́ tó bá lè ní gbọ́ tiwa ààbò fà wàhálà. Bàbá náà tẹ̀lé ká. Lẹ́nu lábẹ́jọ gbogbo ẹ̀ má pè nínú ẹbí yín ìwọ nìkan ló lóògùn. Wọ́n ẹ̀ka ọlọ́kọ̀ọ́kọ̀ jẹ́. Wọ́n kò ṣe. Eré mi ò pa abọ́ ṣe àbí. Calm down. A ti gbọ́ kí wọ́n náà gbà sí wa lẹ́nu pé Òṣùwàndé ò ní lọ sílé ìwé fàkàtì. Koleoso kọ́ nìyẹn ni. Koleoso ọ̀jọ́rì rẹ̀. Koleoso ìwọ la wá rí. Tí ó sì àmọ́ wá béèrè pé kí ló dé tó fi ṣe òògùn káàkiri náà. Nítorí òògùn là ṣe lò. Àmọ́ nífẹ̀ẹ́ sáwọn ìwà burúkú tó ń wù yìí. Ṣé wọ́n ti sọ fún ọmọ kó wọ́n sọ̀rọ̀? Kí ni sọ? Ṣé wọ́n ti ẹ̀mẹ́ni tá a rí nígbà tá a bọ̀ lórí? Àbúrò làbákẹ́ tó fagídí bá lò pọ̀ lọ́jọ́ sí. Kódà nígbà tá a rí kò jára ayé kò tún jára ọ̀run gan. Koleoso orí rẹ̀ wà burú ni. Ẹ̀rù ènìyàn àwọn òtọ́rọ̀ máa ń kúrò létí ẹ̀ kò lè dá àwọn èèyàn ṣòfò. Koleoso tó bá yí padà àwọn ọgbọ́n ìṣòro kò kankan mọ́.
báwo ni wọ́n ní sí. Ẹ wò nítorí pàwápọ̀ṣẹ́ lọ́wọ́ yóò ní kẹ́ máa títí wa náà. Ṣé kéèsì ni ẹ tó lẹ́rú ló lẹ́rú? Àwọn máa chéǹjẹ̀ fún yín o, ẹ bá wa gbé jàre. Ṣé wọn kọ́ lórí ibú ọmọ ni ọ́? Ẹ má ṣe pé fáwọn ò torí ẹ̀ mọ̀ jẹ́ pé a tó fò lọ. Ọ̀gá ní tẹ̀lé ọ̀rọ̀ ọ̀gá. Ó pé òótọ́ arúgbó gbọ́dọ̀ gbọ́ngbọ́, òótọ́ arúgbó gbọ́dọ̀ gbàgbà láti sin lọ kó yá dìdìrì. Ẹnìkan lẹ lóògùn nínú mọ̀lẹ́bí yín tó bá lè ní sanwó yẹn lọ́wọ́ ó sọ ní tipátipá. Ẹ wo owó góòdù tá a gbà fún làwọn gbà. Gbogbo ẹ̀ ṣé ẹ̀yà wèrè sà. Nígbà tá a ta góòdù fún yín tẹ́wà ọ́lẹ́sì. Ẹ wò nítorí pé àwa kọ́ṣẹ́ lọ́wọ́ yín wò ní ká máa. Ẹ wò nítorí pé àwa kọ́ṣẹ́ lọ́wọ́ yín wò. Ẹ wò nítorí pé àwa kọ́ṣẹ́ lọ́wọ́ yín wò ní ká wọ̀ kẹ́ máa jí tiwa ẹ wò nítorí pé àwa kọ́ṣẹ́ lọ́wọ́ yín. Ẹ wò nítorí àwa kọ́ṣẹ́ lọ́wọ́. Ẹ wò nítorí pé àwa kọ́ṣẹ́ lọ́wọ́ yóò ní kẹ́ máa sùn wá. Ẹ wò nítorí pé àwa kọ́ṣẹ́ lọ́wọ́ ní ká wá máa jí sí wa. Ẹ wò nítorí pé àwa kọ́ṣẹ́ lọ́wọ́ yóò ní ká máa dáràn. Ẹ má ṣe pé fara ọ̀ torí ẹ̀mí ìpéjọpọ̀ àtọ́fọ̀ lọ. Ẹ mọ̀ jìgà. Ṣé ẹ má bí tẹ́ ẹ wọ̀ ni? Kí wá ló ṣẹlẹ̀? Ajá tó bá wọlé tó. Yóò fẹ́ jẹ́ wẹ̀. Ìwọ bàbá ìta ni ẹ̀gbọ́n. Àti kí tí wà ní bàbá ọkùnrin ìṣọ̀bà bùtù wọn lábà bẹ̀rẹ̀. Ṣé torí yẹn wá lẹ́yìn àtọmọ yín ti ń ṣorí búkiri ìlú? Wọ́n ní bá bi léèrè ni. Àwọn òfò tẹ́ bí ẹ̀gbọ́n ń kọ́. Koleoso. Bàbá tẹ́yìn àti Koleoso ọmọ yóò bá tọwọ́ ọmọ yín bá aṣọ á dì í lọ́rùn. Ẹ wò bàbá lórí lẹ́yìn àti Koleoso ọmọ yóò padà kó ẹrù yín kúrò nínú ìlú yìí. Ìyá ní gbogbo ọmọ ìgbàgbọ́ ní gbogbo. Ẹ wò bàbá àpàtà lágẹmọ bá dá olùṣà òkè gbà ẹ ṣubú lulẹ̀ kẹ́ ẹ kú. Ṣé ẹ̀yin òróòmù kankan? Ọdún náà wá ń ṣe láyé. Ẹni máa dárò ní ẹ wò á máa padà wá. Bàbá lè padà sí ikú pa yín. Sórí wọn tó wà ẹ̀jọ̀ bí ti fáwọn ọ̀rẹ́ láti. Ọjọ́ tí máa kásì lọ́jọ́ kan wọ́n dẹ̀ padà máa rí owó. Àwa ní ọgbẹ́ tuntun yìí lọ sórí bá wa kó jẹ́ WhatsApp channel wa. A lè máa pè ní ọgbẹ́ tuntun mo máa rí owó lójoojúmọ́. Níbo ni táwọn lọ? Koleoso ìwọ náà làwọn abọ́. Gbogbo ẹ̀dá tó ń tò wọ́n ti ń pọ̀ jù. Kí ló tó fẹ́? Kí ló tó kí ẹ̀gbọ́n wa fún mọ́lẹ̀ tó sì fún lórí? Ṣé o mọ̀ pé oyún tálágbára wà fún yàn? Ọmọ alágbára náà ni ó fi bí ni. Olúwa sọ fún ọ pé àwọn ọmọ alágbára nínú ìdílé wa. Ṣé gbogbo ẹnu rẹ sọ̀rọ̀? Koleoso ọmọ ṣùgbọ́n kí wá ní ká ṣe sí i àbí kí ni pọ́blẹ́mù ìdílé yín gangan?
òfin ní parun ni. Dáadáa fún ẹ̀yin, ta ló fún yín láṣẹ láti máa wà burúkú tẹ̀ ń wù yẹn? Àwọn òun àlàsẹ́ wà. Wọ́n lè ṣe ìṣàánú ṣe yọ price. Kànákànná wèrè wo you price àbí no price? Yes. Ǹjẹ́ kí gbọ́dọ̀ bẹ́ẹ̀ lójú náà? Farabalẹ̀ jẹ́ ká fi egun òkèrè kún. Ìṣòro gbogbo làwọn òfin kọ̀lẹ́kọ̀lẹ́ ti nà ọmọ ọ̀gá ìjà bọ̀. Àyàgbá ń tàkàlà. Àyàgbá ń tàkàlà. Àyàgbá ń tàyà. Bẹ́ẹ̀ni ẹ̀ṣọ́ akọ̀nìkan wá kí ọ̀ nílẹ̀ ní bẹ́ẹ̀ jẹ ilẹ̀ yìí fámìlì wa. Ṣé fámìlì wa ò dáa ni? Àkọsẹ́ tó fẹ́ jẹ fún mi. Mo ṣe Bọ́lá tó fi ògùn gba bóòdù lọ́wọ́ mi. Mo ṣe Bọ́lá. Ọkọ àtijọ́. Bẹ́ẹ̀ gbogbo rẹ̀. Àdúgbò lọ́wọ́ náà. Àwọn sẹ́ẹ̀nì mọ́ni nítorí ìwọ gbọ́dọ̀ mọ́ni. Tó bá sọ pé o mọ̀ pé nǹkan tó ṣe ò dáa. Ọdún sí àgùnmọ̀gùn dání. Bẹ́ẹ̀ni tó ṣe òta ìlọ̀kùn kí ni òkè mi? Òun ládùúgbò a máa nẹ̀kẹ́ bẹ̀bẹ̀ yẹn fọ́. Ládùúgbò yìí? Bẹ́ẹ̀ni. Gẹ́gẹ́ nìkan lọ ìkọ̀tọ́ yan. Ẹ̀yin lẹ tọ́ka. Àbí òfin yìí ọ ni. Ayé yóò bàjẹ́ ní dáadáa fún ọ. Ládùúgbò yìí? Ẹjẹ́ rẹ̀ sìn ẹ̀rìnà wò. Ọkà apá rẹ̀ bá ṣe ká apá ìtọ́ rẹ̀ kọ́ ló ṣe. Kò tí ì mọ tó wọ̀. Wọ́n ní Iteledicon ló súnmọ́ ìbùdó. Akàn lápá àtúkọ̀ lẹ́sẹ̀. Mẹ́gbẹ̀dẹ́. Bàbá fẹ́ kẹ́gbẹ́ ẹ kú. Dábò yí padà fún mi. Àbí ṣe fẹ́ kó kú mi. Ẹnu wo mẹ̀bẹ̀rẹ̀ Koleoso gẹ̀rẹ̀ ní méjì mẹ̀dẹ̀ bí. Bàbá fẹ́ kó kú.
ṣàgọ́dì mi padà fún mi nílé o. Wo apá rẹ̀ bá ṣe ká apá rẹ̀ gbọ́n. Wo apá rẹ̀ bá ṣe ká apá rẹ̀ gbọ́n. Mo ṣe Bọ́lá gbọ́ngàn sọ̀rọ̀. Àníkọ́ni ṣó ti dé padà sí irọ́ ni òwe ó náà ló ń wá yìí. Koleoso ó fẹ́ sọ pé màwá ẹlẹ́gbàá àdúgbò. Koleoso ojú wa ṣé ló dá wa mọ̀? Ó lè wá dẹ́rù bàrà bá a ṣe dé. Inú wọ́n sì gidi wá mọ̀. Àmọ́ Koleoso kílódé tójú rẹ̀ wá lè báyìí. Àsìkò tí mo ṣe dé yìí ara ń kọ́ mi ara ń kọ̀ ṣẹ̀dá mi. Ara ń kọ́ bíi ti bò yóò rí bẹ́ẹ̀ gbogbo ara mi kìkì náà ni. Àwọn ará àdúgbò bẹ́ẹ̀ tẹnu bọlẹ̀ kiri pé wà àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ ti kú. Àmọ́ bóòlù ṣe ṣe é gan. Ojú mi rí tó ní bí mo ti ń bọ̀. Láyé wa kí nìkan tó ṣẹlẹ̀ gangan. Kò sí bí wọ́n ṣe láti òye. Koleoso àdúgbò kò ti padà dé láyé àtàlàáfíà. Lọ́pọ̀lọpọ̀ ẹ̀dá ni wáyé. Lọ́pọ̀lọpọ̀ ìkádàrá. Àbí lọ́pọ̀lọpọ̀ ẹni oṣù tí ń bẹ lẹ́yìn. Dájúdájú ìdílé àwọn oṣù kì í ṣe èèyàn lásán. Àìsí èèyàn lásán náà tẹ̀lé. Bẹ́ẹ̀ ni òun ọ̀rẹ́ wa. Òun ní sálàáfíà lẹ́wọ̀ inú mi dùn láti rí ìwé ní gbogbo rẹ̀ ṣe ń lọ́nà àdúgbò. Bíi ti gbóòrò. Tàbí ń ka owó àbá náà. Ta lẹni náà tó ń fò sókè? Ta ni ẹni náà tó ń sọ pé kò ṣírò òun? Ẹgbẹ́ mi níbẹ̀. Ta ló jẹ́ sọ bẹ́ẹ̀? Koleoso lẹ́yìn rẹ̀ kò sọ́mọ mọ́. Ta ló jẹ́ sọ bẹ́ẹ̀? Koleoso lẹ́yìn ọ̀rọ̀ kò sọ́mọ. Ta ló jẹ́ sọ bẹ́ẹ̀? Koleoso. Ó fẹ́ sọ pé ìmọ̀ àwọn ilé. Àwọn ará àdúgbò gan wọ́n tẹnu bọlẹ̀ kiri pé wà àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ ti kú. Àmọ́ bóòlù ṣe ṣe gan. Òṣùgbọ́n wọ́n ti wá òní farabalẹ̀. Wọ́n ní ta ní ògùn mẹ́pọ̀ ni kí ló ń ṣẹ́nu lé mi? Ṣé ò lè sọ̀rọ̀ ni? Àwọn ọ̀tẹ̀lẹ̀ ọjọ́ sọ̀rọ̀ ní aago láìpẹ́. Sẹ́yìn ni businessman tá a jọ ń sọ̀rọ̀ ní aago. Bẹ́ẹ̀ni àwọn Desmond púpọ̀ pọ̀ pé a lè ti gbé kókó sí i. Àwọn olóṣèlú mi tí mo fi ń pawó. Wọ́n lè wù wọ́n lè àpò. Àwọn politician bá a sọ̀rọ̀ ìwọ́n wà lọ́wọ́ wọn. A lè ní kí bá wa mú kí owó yín láti Gómìnà Oṣogbọ́lá wọ́n yìí ló bí fọ̀nà. Kírísì ìdìbò Oṣogbọ́lá. Wọ́n máa fi sáìdà ìdá. Àlódé tì. Òyìnbó náà lè tì náà. Mo ní ìdálẹ̀ mọ́, ọ̀fẹ́ kó mi sùn àná. Ètò ọ̀nà aṣáájú wa fún yín. Bí ẹ ṣe ń wò mí. Do you wanna go for one again? Well, I need to be just
bá sì já fún ní bá kiri. Koleoso àṣelóòtọ́ lòun Yorùbá tó sọ pé ẹni tó kú àtẹni tó nù ọjọ́ kan náà máa pàdé. Tantalizer ni Koleoso kí ló tó fi bá báyàwó bàbá wa sùn. Àbúrò rẹ̀ wà burú ni orí rẹ̀ ò burú lásán kódà ó ti dóògùn. Bẹ́ẹ̀ ni ìwọ tó bá bínú gan ó rí sórí lórí ọmọ òòṣà ayé ló padà ṣàánú ìjọba rẹ̀ ṣèwé ìbáraẹni mọ̀ pé tójú bá rẹ̀ ìlú kì í ṣẹ́ tẹ̀lé. Mo bí àlàyé ṣàdúgbà ni àbẹ̀wò nígbà òye tó lù kiri. Ikọ́ yà fún kan, igi náà ní ó dẹ̀ wọ́n pa á. Ilé tí Yorùbá láì ṣe dágọ́. Bàbá láàmú ọ̀la làmú. Sórí wọn fún àìjọ gbé àwọn ọ̀rẹ́ láti ọdún tí máa káàsì lọ́jọ́ kan wọ́n dẹ̀ padà máa rí owó. Àwa ní ọgbẹ́ fún yìí lọ sórí báwo wa kó jẹ́ WhatsApp channel wa a lè máa pè ní ọgbẹ́ fún sí mo máa rí owó lójoojúmọ́. Ṣé iná jẹ́ dàmí náà? Ẹ̀yin ò kankan sínú kọ́ọ̀pù. Orí ẹ̀ ò burú ṣá. Ṣé nǹkan tó wá wá bí nìyẹn ni? Ó yá wèrè ni. Ó ti dè kúrú. Kí ló tó jẹ́ pàṣọ tí mo wọ̀ kúrò nílé wọ̀ kúrò nílé? Kí ló tó jẹ́ pàṣọ tí mo wọ̀ kúrò nílé? Orí ẹ̀ yí ni. Kí ló tó jẹ́ pàṣọ tèmi náà wọ̀ níwọ náà wọ̀? Èmi mo kọ́kọ́ wọ aṣọ yìí láàárọ̀ yìí. Mi ti sọ fún ẹ pé ká má wọ àǹkó mọ́ ni. Kí ló dé tó wọ aṣọ yìí? Kí ló dé tó wọ aṣọ yìí? And by the way, èmi mo kọ́kọ́ wẹ̀. Ó dẹ̀ lè béèrè lọ́wọ́ Mr. Wọnú neighbor wa. Tó rán ní mi nígbà tí mo wọ aṣọ. Mr. Wọnú rí ẹ nígbà tó wọ̀ ṣé ojú window náà ti wẹ̀ ní àbíbó? Like ìgbà tí mo wọ aṣọ tán tí mo fẹ́ gbà ìpọ́nmi tó máa fi wẹ̀. Mr. Ó yá wèrè ni. Ṣé o tiẹ̀ ti ń gbé nǹkan mi o ti ń gbé jáde síta? Excuse you. Can you stop cursing me? Tí máa sọ ìfọ̀tí lù ẹ́ létí. Ṣẹ́gun òbí bàbá ńlá kó bàbá ẹ̀ dá. Orúkọ má máa pè mí lórúkọ sórí ẹ̀ yìí ni. Kí lorúkọ ẹ? Orí ẹ̀ yìí ni. Orúkọ má máa pè mí lórúkọ. Orúkọ má máa pè mí lórúkọ. Ó já wèrè ni. Why tó ṣe wọ aṣọ tí mo wọ̀ kúrò nílé? Why tí wọn náà ṣe máa wọ aṣọ tèmi náà máa wọ tèmi náà wọ̀? And you can stop splitting on me. You're splitting. Èmi split. Excuse you. Olóṣè jẹ́ pé ọkọ kẹfà tó máa fẹ́ náà lélẹ̀. Nonsense. How dare you talk to me that way? Bóyá rí. Idiot. Ẹ̀yin ò dá sí wa ni. Ayé yín fẹ́ bàjẹ́ ni. Ṣé tẹ́rápì kọ́ lẹ wá fún? Ṣebí tẹ́rápì bẹ́ẹ̀ ń jábá ilẹ̀ wá fún àbí? Yes, Mr. Man. Stop nagging me. Ẹ já wèrè ni. Ṣé ìwọ lọkùnrin nínú ilé? Yes, jọ. Ṣé ìwọ lọkùnrin nínú ilé? Kọ̀sìbá tó wọlé mo rí pé voice ẹ ló láwùjọ. Ẹ má dùn ọwọ́ sí mi bẹ́ẹ̀ yẹn mọ́. Ẹ má dùn ọwọ́ sí mi bẹ́ẹ̀ yẹn mọ́. Ẹ fẹ́ in your life. Ṣé o ní nǹkan tó wá fojú mi rí mi báyìí? Ẹ fẹ́ ṣorí Ṣèbí wà ló gbé mi wá síbí báyìí. Excuse you. Ẹ ṣe wọ́kọ́ ló gbé mi wá síbí báyìí ni. Ẹ má ṣe pé fún mi. I'm not your mate. Ọlọ́run, mo kọ wo rẹ́dí rẹ́dí. Mr. Kenneth ṣe ti já wèrè ni. Kí lẹ̀ ń wò? Kí ni mò ń wọ̀? Why you looking at my breast? Kí ló mẹ́gbàá yẹ? Ẹ já wèrè. Kí ló mẹ́gbàá pé mo wọ breast? Ayé fẹ́ bàjẹ́ ni. Kò ní dáa fún yín. Ọyàn lélẹ̀. Kí ni mo bá wá síbí báyìí? Sẹ́kọ̀ọ́ tí mo mú ìyàwó mi wá ṣe lélẹ̀. Mo mú ìyàwó mi wá kẹ́lẹ́ bá connect marriage wa. Ọmọ òṣìlẹ̀ wọn fẹ́ jẹ́ kí èrè ni.
kí tó lè correct marriage yìí mo gbọ́dọ̀ correct ọ̀yàn burúkú yìí why tí ìyàwó ẹ fi gbé ọ̀yàn sókè. yes put your hand down. you a doctor ṣe doctor ni you don't have the audacity to correct my wife. okay but just be on your side. shut the fuck up to ṣeré ni. maybe you slap me. no slap you mo jàkágbá ẹ ló ti how dare you. how dare me. yes kí ni ṣé ń gbọ́ mi. kí ló ṣẹlẹ̀. result ti therapy tẹ wá ṣe yìí. ẹ̀yin méje lè bára yín kọjá ẹ̀yin dalẹ̀ yóò abáyà dàbí yóò abáyà dàbí. Mr. Ba go ìyàwó ẹ̀ a ní ìkàtà fẹ́ sọ.